ẹ káalẹ́ o gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n bàbá dáadáa àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo alamọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí irú mi ó mọ̀ fi ẹnu sọ̀rọ̀ sálàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ni mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé Aláàfin ò ládé, adé aládìkún la gbàtà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọ aládé odi, ọmọ aládé sẹ́sẹ́ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ̀ bú wọn, mi bú wọn o, kábíyèsí mi jẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn ní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n já alálàáfíà ni mo ti bú wọn rí. Mo tún wá wọlé wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́ ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, wọn ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ba ńláńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa Aláàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà ká fìrì kárìn sọ́dọ̀ bàbá wa Aláàfin kọ́kàn wọ́n balẹ̀. Kọ́ mọ́ sọ pé a lọ ṣe nǹkan burúkú, kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà kọ́kàn wọ́n balẹ̀. Ká mọ̀ pé ilé bàbá wa náà lálọ́, ká lọ ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé ilé bàbá wa lálọ́, ká fi láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa Aláàfin mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé níjọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládé tí mò ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ń kí wàá nú agboolé wa nìyẹn. Kábíyèsí mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni, ẹ dáríjì mi o, mi ń bú yín o, ẹ ṣé.